Africa Content TV. I'm very proud of you. Ìbàdàn ni wá náà, àjọ̀dàgbà Ìbàdàn ni, Ìbàdàn ni wá, ẹ̀kọ́ àjọ̀dàgbà Ìbàdàn ni àwo ńlá. Ní ìtí ẹ̀mọ́ tí mo lè sọ. Pẹ̀lú ádá fún yóò ẹ̀yìn ará owó dé ọmọ owó dé o. Ojú òní tí o, ọtún, ó máa dá fún mi. Always lè máa ń bá mi gbé bọ̀bọ̀ mi wá sí ìlú mi. Tí bá dẹ̀ ti rí inú mi máa ń dùn. Ọkùnrin, ó ti bẹ̀rẹ̀ ní o. Ìkọ́ òkọ́ èdè ìfóònù kọ́ bá láì wà máa mọ̀ ṣe ẹni abáṣe àforíjì wà á ewé oríjì ló já kò ṣe wù ọ̀tún olórí ọ̀dọ́ olóyè nípamọ́ ọmọ ènìyàn lẹ́nìí ní orúkọ Ọlọ́run àti ènìyàn ní orúkọ ọmọ Owódé ará Owódé máa láàka gbogbo òòlù tó yí mi ká. Mo máa fi Táyé Èjìrẹ́ kọ́rẹ́nsì jẹ amúlùúdùn lówódé Ẹ̀gbá. Ìgbà tó bá dẹ̀ wá wù kó wá wù ọkùnrin wà níbí o. Ọkùnrin ìgbéyọ̀ ẹni tó ń kọrin Canada. Ọkùnrin dẹ̀ ni ó máa bọ̀ lé. I give it to you. Brother mi, ọ̀rẹ́ mi, ìyá Lúkú, ọkọ̀ ọ̀rùbálẹ̀, gbogbo ìtẹ́ni dúró tì mí ojú òní tì. Adé kékeré. I meet my man. Adé kékeré mi. Adé yóò máa ṣe one. Lórúkọ Ọlọ́run, àmọ́ tí ilẹ̀ kò yẹ sí ẹ lọ́wọ́. Wọ́n ní bàbá ọ̀fẹ́ lọ́wọ́. O ní dáràn, o ní ṣíwà, ìṣeṣẹ́ ò ní báráyé nú. Mo tún wá mú eléyìí. Amúlùú lówódé Ẹ̀gbá. Mo filẹ̀ kẹsẹ̀ ẹ lọ́rùn. O ní bínú pokùnso, o ní yarọ, o ní yawèrè, wọn ní fẹ́ bá fún ẹ ló jẹjẹ. Ayé ọ̀tá apáwọn ní ká ẹ, wà wá máa lọ re, wà máa bọ re, o ní ṣíwàwò, ìṣẹ́fẹ́ ò ní báráyé nú, bó bá ṣe é tó a máa dùn létí wọn. Torí wọ́n ní dídùn là ń bá lé olóyin, òun á dùn létí aráyé, o dẹ̀ ní ṣíwàwò. Ewé oyè ẹ̀ nìyí, àkókò nìyí, wà á gbó. Gbogbo ọmọ tí àkàrà bá kọ́wé polongo wọn gbogbo àwọn tó ń tẹ̀lé ẹgbẹ́ máa lọ rẹ̀ jẹ́ máa bọ̀ rẹ̀. Ikú ò ní pàtó kan nù yín, ò ní tẹ̀sí èjì rẹ̀. Ikọ̀ ọ̀gbà bí èjì wọlé tọ̀nù, wẹ́rẹ́wẹ́rẹ́ lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyẹ́ ẹ̀. Ó wọlé alákìíso sàlákìíta lórí gba aṣọ. Ìgbà méjì rẹ̀ ń báyọ̀, ìgbà méjì rẹ̀ ń báyọ̀. Ọ̀rẹ́ ti da ó ti da ayọ̀ lẹ́ni o. Ọkùnrin yọ ẹ̀bú promoter. Ìwà tẹ̀hún ni kẹ́ máa wù lọ. Kò fẹ́ tó ń tẹ̀lé yín tó ń kábàámọ̀. Ẹ wọ ọmọ tẹ́ ẹ pọ̀n. Ó lọ wájú. Olórí ọ̀dọ́ mi. Olóyè àìsàn Ọlọ́run ṣe é ṣe gbogbo àwọn tó tẹ̀lé mi. Gbogbo àwọn ọmọ tí mò ń kó jẹ. Ọlá bá ń buyọ̀ nù ọlá fún wọn. Ẹ̀rí tó sọ títí owó dédà ilẹ̀ mi ti lọ sókè àádá fún gbogbo yín o. Ẹ̀yin tó kù ọ̀nà máa là fún yín o. Ojú òní tì yín o. Owódé máa láàká àmì tẹ́lọ́wọ́ ara wa o. Ọkọ̀ ìlú òní ṣíwà o. Ìyàwó balẹ̀ òní tẹ́. I'm just proud. Ejire, I love you so much. You're a wonderful person. Àwọn ọmọ mi wọ́n máa ń ròyìn ẹ̀ fún mi tó bá ti dé Canada. Bó ṣe kí wọ́n tó ń bá mi tọ́jú Ọlọ́run àbá mi tọ́jú àwọn ọmọ tiẹ̀ náà. Wà á máa lọ wà á máa bọ̀. Ọkùnrin, you are wonderful ṣe bẹ̀rẹ̀ ayé jíjẹ ni o. Honorable Abuga, ojú òní ti gbogbo wa. Ọ̀tún Baálẹ̀, ẹkùn ọkọ̀ òkè. Àwọn ilé ìlóyà. Olóyà, ẹ̀yin ò sí mẹ́fà tá a bá ń ṣeré tá a bá ń ṣe pẹ̀lú àwọn ọmọ mi. A ní ikú tó bá fẹ́ pa wọn. Ó ní ikú tó bá fẹ́ pa wọn. Ọkùnrin bá fẹ́ kú káwọn tó máa lọ. Lẹ́yìn tí ẹ lè kú, ẹjọ́ máa gòkè ní. Àbí bá kọ́, I'm proud. Keep on growing.
keep the good work rolling. God will bring it, God will guide you. I'm so proud of you. Okay, let me see. Okay, Allah, Lord. Thank you all. I'm going to go over there back. Thank you. Ṣàtìgbóyè tuntun sí àlùbáríkà ọ̀gá sí wa bàbá ọ̀nàrẹ́bù àwọn bàbá abúlùdù gbogbo wọn dé gbà kò fáwọn ní àbá àti wèrè ọ̀nà àbájá láti Canada wọ́n tún gbóyè abúlùdù tàbí wọ́n sọ pé kó pọ̀ ó yẹ ìjọ yẹn kó ní sẹ́ẹ̀kì yẹn mọ́ ẹ̀jọ́ tó lọ́lọ́ ẹ̀yìn tí abúlùdù God bless you ó ṣojú ẹ tó sábù náà o aláàjì àìpì ó ṣojú yìí o gbogbo ilẹ̀ wà bẹ́ẹ̀ o ó ti lọ báyìí. Ọba tọ́lá ilé àrùn ọmọ sọ́yà mímọ́ wọ́n ní lọ́dún yìí mo ti wá dọ́wọ́dé ó ti tó tẹ́ntẹ́nt inú gbogbo ọmọ olówó dé ẹ̀bá ń dùn wọ́n làwọn fún mi ilé tuntun bá sódà oyè amórí ayé ìsìnkú ọmọ òṣèré bá bínú. Àwọn ọmọdé náà jẹ́jẹ́ mi yabamọ́. Gbogbo ìgbẹ́ ìtọ̀wá táyé. Sábúrì mo gbọ́ àjọ lọ. Oyè lára bá wọn ṣe lónìí. Ní kábíyèsí olówódé. Kọ́lá àlẹ́ ọmọ sọ́yà mímọ́. Náwó mi ṣùṣù. Náà fún mi lé. Gbogbo Nàìjíríà ló tún ti dóye. Bàbá ní Yéṣu mú ìyóyè tuntun. Oyè àmọ́ ní oyè Yéṣu mú. Ọmọ òun ṣe é bá bínú. Àmọ́ olùkùn owó dé. Lóde táwọn rẹ̀ bá so. Ikú ni gbẹ́ni lọ́sàáyé. Ìwà ni mú ní ìgbòye. Sọ́ẹ̀, ẹ̀sìn ni bẹ́ẹ̀ni máa ní ìjọ ọ̀nà. Ìwà ni ìgbà ìsúnkúkú ní. Adébí sí èbúdọ́lá èbúdọ́lá o. Ẹ̀yin a máa kú bí bàbá rọ́kíwá. Ìfẹ́ ní Yéṣu kù kọ́lá máa lé. Èbùmọ̀ tí wọ́n dé lóye lóde. Lóde bàbá Yéṣu kù o. Olóyè tó pamọ́, olóyè tó pamọ́. Ọmọ amúlùmọ̀ ni wọ́n tún jẹ, amúlùmọ̀ látún jẹ. Amúlùmọ̀ ni wọ́n fún mi, amúlùmọ̀ ni wọ́n fún mi. Olóyè tó pamọ́, olóyè tó pamọ́. Olóyè Ìbàdàn, olóyè Ìbàdàn.
sí olóyè olódò olóyè lódò. Ọ̀dọ́ kọ́lá sọ́wọ́ ẹ̀mí mọ́ni sọ́wọ́ ẹ̀mí mọ́ni. Àyàmọ̀ tí kí ni bọ́lá àjà pọ́nlé yìí. Ìdarí ẹ̀ lódò. Ọ̀rọ̀ lómi ààrẹ mú adé. Jésù mi lóye. Ọba ọjọ́ ààrẹ mú olówó dé. Jésù mi lóye. Ìyàwó fi ní ìlójú. Ọmọ sọ̀rọ̀ ẹ̀rọ ọba wa. Ọmọ bó wo ìyẹn ń dé sí lásìkò. Bẹ́ẹ̀ni ẹ̀wé kéde sẹ́yìn wọn. Bẹ́ẹ̀ni ẹ̀wé fi lásìwọ́n. Bẹ́ẹ̀ni ẹ̀wé kéde sẹ́yìn wọn. Táyọ̀ kọ́rẹ́ sùn tó ń gbòòyè tuntun. Àlàmú yóò dùn lóde. Bẹ́ẹ̀ni ẹ̀wé kéde sẹ́yìn wọn. Kábíyèsí. Ọba sọ̀rọ̀ ẹ̀kọ́hùn yẹn wé ètò ẹ̀rọ síwájú. Ẹnìkùnrin bọ́hùn yẹn gbé fìlà sẹ́yìn. Láyé bọ́lá sì dúró tuntun. Lọ́dọ̀ ọba sọ ẹ̀mí mọ́. Àwọn náà fún ìlòyè. Bọ́hùn yẹn wé ètò ẹ̀rọ síwájú. Bọ́hùn yẹn gbé fìlà sẹ́yìn. Láyé bọ́lá sì dúró tuntun. Lọ́dọ̀ ọba sọ ẹ̀mí mọ́. Àwọn náà fún mi lòye. Àyẹ̀wò dé bẹ́ẹ̀ yẹn gbé fìlà sí. Bẹ́ẹ̀ yẹn gbé fìlà sẹ́yìn o. Ìbá ìsìnkú tún kúrò tuntun. Lọ́dọ̀ kọ́ láàrẹ̀. Olówó dé ló fún mi lòye. Bẹ́ẹ̀ yẹn gbé fìlà síwájú. Bẹ́ẹ̀ yẹn gbé fìlà sẹ́yìn o. Àìmọ́lẹ̀ sùkú gbé tuntun. Lọ́dọ̀ kọ́ láàárẹ̀ mú. Òrèlè lè sún ìlọ́yọ̀. Àìmú wọ́n bínú lórí ẹ̀sán ìdè. Ọmọ ọ̀ṣọ́ ẹ̀mí dákun máa pè ya. Wọ́n bọ̀ ìwọ̀n Yorùbá yìí láàyè. Sọ́yẹ̀ wá pín lórí ìyá àsọ̀yè. Àwọn ọmọ bínú lórí ìyá àsọ̀yè. Ọmọ bẹ́ẹ̀ wọ́n bínú o. Ọlọ́run ilé àlọ́ rẹ̀ ló dákun máa wò ya. Wọ́n bọ̀ ìwọ̀n Yorùbá yìí láàyè. Wọ́n bínú lórí ìyá àsọ̀yè. Lórí bàbá wí bẹ̀rẹ̀ lẹ́wọ̀n máa gbọ́. That's all we're going to do. I don't know where they're going. But we are going to do. Ọkọ̀ òòlù. Bọ́lá wọlé rẹ̀. Ọkọ̀ òòlù. Olórí ọlọ́pẹ̀ yá. Ẹbí ìyàwó àkùnrin máa ń so. Àwọn ìkọlá wọlé kábíyèsí kọ́lá. Yàtọ̀ lọ́wọ́ bá ń gbé. Yàtọ̀ lọ́wọ́ bá ń gbé. Ṣé wọ́n ní mo kì í dé òkè ọ̀sẹ̀dẹ̀? Yàtọ̀ lọ́wọ́ bá ń gbé. Ọmọ ṣé wọ́n ní dé òkè ọ̀sẹ̀dẹ̀? Yàtọ̀ lọ́wọ́ bá ń gbé. Ṣé wọ́n ní mo kì í dé òkè ọ̀sẹ̀dẹ̀? Àlùkù bí mo dúró bí mo wúlò. Ilé mi kò sá. Àlùkù bí mo bẹ̀rẹ̀ bí mo wúlò. Àgbẹ̀gbẹ̀ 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 ọba bẹ̀rẹ̀ sọ̀rọ̀ ìrẹ̀dẹ̀dẹ̀. Àlùkù bí mo dúró bí mo wúlò.
Aruba,